رأى لوديوك بام الله أكبر الظاهر الباطن وهو بكل شيء وهو بكل شيء والأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم والذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يعلم ما يلج في الأرض وما يخرج منها وما ينزل من السماء وما يعرج فيها وهو معكم أينما كنتم والله بما تعملون بصير والذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يعلم ما يلج في الأرض وما يخرج منها وما ينزل من السماء وما يعرج فيها وهو معكم أينما كنتم والله بما تعملون بصير الذي خلق السماوات والأرض في ستة أيام هنا اللبة تدى سما قبو سما والأرض ati gbogbo le fi sitati ayami oda ni igba mefa ki se ojo mefa igba mefa ni ki se ojo mefa wa inna yawman inda rabbika كألف سنة مما تعودون so n tolorun ba fi lo yomu eh iseru yomu wa itile mo la suba tin ti ago meje role ti ile o asu ke se saturday sunday monday ke seru ti wa yi debi te ma wa pa pe bejo kan lo bere ijo kan lo pari lo fi fi saturday si mi oni ka eyi to nka to gaju loju wa njo na na ni alfu sọba tẹ ngba ti mimọ wa n de tawọn ni hafariyat awọn akiolojisi ti wọn wa n tu ilẹ ti wọn ba awọn oripa nkankan ti wọn ba wa gbe si ori machine pe ko ri die to wa n ri di 1 billion years to n ri di 2 billion years to ti wa mọ pe aye ti wa ni odun ta wa nka yi ni billion so to ba ri bani en gba ta won ni geologist ti won ba gbe period won kale so period ko kan oro million years ni pe kile to bere igba ti le bere ta won koko to hu kigi to hu ki eyin awon eran ko to de ka won gbogbo e to de koto adi pe eyan lo de gbeyin Allahu akbar so of han pe billion of years or ni millions of years ni fatira ko kan so tolorun ba wa yi pe khalaqa samawati wal ardha fi sittati ayyamin sittati ayyamin o da so ke se yomu yomu ko ma tun yomu yomu tiye ibi wo ti mo oni lọ́dọ̀ ẹ̀fọn yọ́mù yìí gùn lójú rẹ̀ gan bí ọdún ni lọ́dọ̀ ẹ̀fọn lọ́dọ̀ ẹ̀fọn tó ṣe pé ó ní ọjọ́ tóun ti ẹ̀fẹ́ lò láyé nu ọjọ́ tí wọ́n ń kà odidi ọjọ́ kan lọ́dọ̀ rẹ̀ ó fẹ́ tó ọdún ọ̀sọ̀ méjì péré ni ó lò láyé bẹ́ẹ̀ mi ẹ̀fọn ti wù kógùn tó ọ̀sẹ̀ méjì náà ni ẹ̀pa yóò kú lẹ́yìn ọ̀sẹ̀ méjì ọ̀sẹ̀ méjì wá ní gbogbo ìgbésí ayé rẹ̀ báwo lo odidi ọjọ́ kan lọ́dọ̀ tiẹ̀ ń bò ní ò ti tó lọ́dọ̀ tiẹ̀ so ẹni tó lo ọgọ́rùn-ún ọdún
ta ba wo elo ojo melo lolo ko le iwo na wa o ri pe gbogbo ojo ni nkan fe re bayi ni gbegbe 3365 sorry 100 keni o fun 3 million ke ko se ni ti o lo 3 million 335,000 335,000 days lo ni to nlo ogorun odun nu ni ah 3500 days 100 years 33,500 36,000 days eni to lu ogorun odun nu ni to lu ogorun odun ta wo pe mi ti e mo gbo emi egun ge ngba ti o si di fi dogorun odun ni ko ti ko ni mo nkan kan mi mo ko ni ranti awon nkan mi mo Allahu Akbar so bo ti ri nu ni sira won so la awon ngba to lon ba ni yeomu se o be lati sunday yo akware si jojimo se tata ayam igba mefa lo nwi igba mefa lo nwi en ta fi mo yeomu yen fi aya mi tu tafsirul qur'an bil qur'an وَيَسْتَعْجِلُونَكَ بِالْعَذَابِ وَلَا يَسْتَعْجِلُونَكَ بِالْعَذَابِ وَلَا يُخْلِفَ اللَّهُ وَعْدَهُ أَلَهُ بِيسِ سِبَادِهُ وَإِنَّ يَوْمًا عِنْدَ رَبِّكَ كَأَلْفِ سَنَةٍ مِمَّا تَعُدُّونَ يَوْمًا عِنْدَ رَبِّكَ كَأَلْفِ سَنَةٍ مِمَّا تَعُدُّونَ bi egberun odun lori ninu nka teyin nka beyin se nka nkan bi egberun odun to po loju yin ni ni ojo kan tolohun Allahu Akbar on lojo kan lodo Olohun Allahu Akbar idi eni to fi ni so pe Olohun bere aye dida ni jo Sunday o wa pari e si jo Jimo lojo fi Saturday simi iru ojo ti won ka hun ko to ba wa ri be a je pe igba meje igba mefa ina l'olohun fi da aye ke se ojo meje bi wo tin lo yi eleyi nbi a fe siru ojo yi ohun lo tun wa gbe mi lo bi kan nbi a fe siru ojo yi o tun ma baba wa ya sibomi lori nkan ta n ba bo tele lori nta n ba bo tele mo soro wi pe aburera awon kan bere si ko ẹyin aburera sábẹ anabi ni wọn ń bẹ sókè wọn ń bẹẹlẹ wọn ń larí mọlẹkùn àwa la mọ. mo nínú sahih muslim àbí sahih bukhari náà aburera lohun ó ní sahibtu rasulallahi salasa sinina ọdún mẹta péré lòun fi bá nẹ́bí lò torí bada fatihi khaiba lọ́gba islam anẹ́bí sì fi ọdún mélòó jíṣẹ́ ó fi 23 years ló fi jíṣẹ́ minal baasi ila e ila alwafat so gbàrà tí baasi ti risala dé fún làwọn abubakari ti wà pẹ̀lú ẹ̀ náà ti gbà fún abubakari awaluman aslama minal rijal wa khadija aslama min awaluman aslama minan nisa wa ali awaluman aslama minan shubban abi hayyakumullah so عثمان من الأولين الذين أسلموا بني زبير بن عوام بني سلمان الفارسي
بني عمار بن ياسر رضي الله عنهم. عمار بن ياسر يا جاوني اتي بابا اتي يا تون دبي كتشوى بانه وباي تيوان في يا جاوني تنبي باكوجا تبعي وتبعي ياسر اتي تولي بوشي شفوى انبي وني صبران على ياسر فان موعدكم الجنه رضي الله عنه وسلم الله ايين ارا لي ياسر اشاني سورو الجنه ني يا تاون ايين جي نينو اسلام انا مي وا فران عمر بوبو الله اكبر نعم عمر بن ياسر او فران ري بوبو دبي بي انبي بارا سو بي تقتلك الفئه الباقيه يوا عمر اوان تي او با اوان ناني الفئه الباقيه تي جو ميجي تو با بره جا اي تو جي الاشه جو لوكوجا لانو ني او با يوا عمر سو اوان يوني ني وان با نبي لو ادون متا لا مكه اتي بلال اتي عبد الله بن مسعود اوان يون وان با لو ادون متا لا ني مكه كوتو كوجا سي مدينه سو اون وا تو لو مدينه او تي لو ادون ميجي كوجا كابو ريرا تو دي الله اكبر awon ro simon so in pa in wa coach in pada coach tira to ba le lora lora be oro ogbon riko ama lo wa ali soba fi tamyiz as sahaba o ba nbe akoko nu ali soba o ma yo awon kankan ni bi be shara ati talikatu we atawon tira tira mi ama yosi but mo fe te kale so odun meta melo lo je o je 1093 days isiro odun meta nu isiro odun meta ni pe ojo so about 23 years yo ma je 8 your majesty 8,390 days and okay, you go Abu Bakri 365 days times 8,395 inje o ba nasu alquran lo ko ba lo inje o ba la kai lo ko ba lo eyun ko lo treaty ko wo gbogbo nkan to wo sanad ni ta eni to mu hadis wa so olohun ri enikan to sun ma nabi so olohun ri deni ro eyan wo ni te o lo to ko lo to se islam wa la ko si la re se kini wa se o ma dalik mo ni awon kan won wa won so fun wi pe lagbaja yi islam wa la re oni se ko o se ko lan lo na ki gbagbe nkan ki se kini o se gbadisi lodo won oni rara won oni dadisi won
so I need the addition boyan tori wi pe won ba se two months enikan wi pe tashayu wa lare o ntele ali da pe eni to se tashayu ni koni gba addition egbo ayakumullah so eni to ri pe un ko sinu kini ohun lo gba pe islam re o pe ha eni kan be won pe ni kabul abar yehudi ni aye saidna umar lo to wa si medina lati yemen to gba islam yani pe anabi ti ku abubakar ti lo aye saidna umar gbara to de medina awon riwaya kan be to gbo olohun biire bo se de to rawon eyan ba ba ni kan bo se yo si arin ba yan ore ni kan ton so le ba ni ah iwo iwo laburira oni be ni a ba o lo se mo un ah ah labari re nbe so ipe olohun gba adisi wa e ba mi wo so yo muslim so you muslim hadith number 2493 so you muslim so you muslim 2493 bank DC وحدثني حرملة بن يحيى حدثني حرملة بن يحيى التجيبي uh-huh. أخبرنا ابن وهب uh-huh. أخبرني يونس uh-huh. ابن شهاب uh-huh. أن عروة بن الزبير أن عروة بن الزبير حدثه أن عائشة قالت أن عائشة قالت على عائشة أدوك نولي هو نولي أبو ريرا وأنت wa bere si so awon hadisi o ngberi wa ya wa laisha olohun se tasbalo ohun se tasbihu lowo ala yujibu ka abu huraira ta ni se e ma se malara abu huraira ja afajalasa ila jambi hujrati o wa joko se gbe yara mi nbi yuhadithu ani nabi sallallahu alaihi wa sallam soro npa nabi o ma hadisi wa yusmi'uni zalika e o tun lohun fun mi gbo abi abi mo ngbo aha wa kuntu usabbihu o sin se tasba o wa se subhanallah subhanallah faqama qabla an aqdi subhati oni kin to se subhanallah mi tan o ti dide o ti lo wala wadratuhu tin baba ni la radatu alayhi in bada pada si lenu inna rasulal la radatu alayhi en to wi ni en bada pada si lenu ni so la radatu alayhi inna rasulallahi sallallahu alayhi wasallam لا لم يكن يسرد الحديث حديثا كسرديكم كسرديكم با نبي تي با نبي سورو توتو با الله صلى الله عليه وسلم بي تي دا بون شن دا ديس بي شن دا كال و بي غبا تي وان شي تاپ ني بي كولا نبي صلى الله عليه وسلم يا وان نبي صلى الله عليه وسلم ري با نشي ملارا اوكنري يي isin two hadisi kale repete to yi anabi e soro to to baun Allahu akbar Allahu akbar ah ah okay hayyakum Allah eh eh inu sahihu sahihu muslim muslim lele hadisi 2493 ha ba antoju e hayyakum Allah so
lodun meta tolohun ba nabi lo hadisi to wa ninu sahih bukhari onje 5000 hadisi ni riwaya re isnad utafi ti sodo abu rera o gogo eje 5000 eta fi ti tabu bakari gba wa ninu sahih bukhari isnad abu bakari oje 537 pere eni to lo 23 years. Allahu akbar. Allahu akbar. Hayyakum Allah. Omar. Gbogbo hadisi ti won se sunad sodo e ninu sahih Buhari gbogbo e je 50. Beni ma en to e tun e para. En duwe fun e. Won ba lo rara ni tori gbogbo won ni won sise. Nkan to wa nu sahih Muslim ni e o ni bi oro kan pe Abu Hurairah so pe nkan to n se gba hadisi to po ohun lo te aso ohun soda nabi bayi ni pe ya isadua fo ohun ko ohun nabi wa isadua fo ohun ohun wa ko aso ni mara lo je ko ohun gba hadisi wa pupo lohun o kin fi gbagbe eni leyin na o nikan lohun ma joko gbogbo awon yoku won lo bi ise so laarin odun meta yen lọ́rọ̀ anẹ́bí pọ̀ ju gbogbo ọdún mẹ́wàá tó kọjá lọ àbí 20 years tó kọjá. Ẹ̀yọ́ kan jọyàn lójú ni ẹlòmíràn lòun wà yunifásitì dókítà ni gbogbo tá à ń wí ó tún takò. Okokoko basu ni o lo se ki se pe oro pe nitori pe bible lo n soro ko iwadi ni o lo se towo bo gogo e eni to ba wa ni o n sise university ko ni la kai ni apere ke university ba gbaru wo to se kini to ri be university na n sowo lofo because o what he could ni PhD lowo benle o ma lecture university. Ayakum Allah. Oro ta ni so ko. Oro eyin won bu Bukhari ko oro ke. Ama awon hadisi yi mo nso mo ni awon wo ku wo opolopo to si nidi. Ninu tarikh. Àwọn yẹ̀húdí tó gba islam wọ́n pọ̀ tí wọ́n wọnú islam wọ́n ráyè tọwọ́ bọ̀ láti inú ilé wa tí wọ́n bá wà ń ta ni wọ́n lè rí bí tọwọ́ bọ̀ bá ní. Àwọn masihiyun tí wọ́n gba islam ní àsìkò fatara níbi kíní àtàwọn mẹjúsí tí wọ́n gba islam wọ́n wọnú ilé wọ́n dẹ̀ tọwọ́ bọ̀ so látara àwọn riwaya oríṣiríṣi. Kéni. Bánkà. Bàbá mi kà á sókè ni. Báàbù tasabut fil hadith wa hukmu kitabati al-ilm. Báàbù tasabut fil hadith. Hadith 2493. حدثنا هارون بن معروف حدثنا به سفيان بن عيينة عن هشام عن أبي قال كان أبو هريرة يحدث ويقول اسمعي يا ربة الهجرة اسمعي يا ربة الهجرة وعائشة تصلي فلما قضت صلاتها قالت لعروة ألا تسمع إلى هذا ومقالته آنفا إلى هذا ألا تسمع إلى هذا ومقالته آنفا إنما كان النبي صلى الله عليه وسلم يحدث حديثا لو أده لعد لا أحصاه بقبر النبي تبكاوني الله أكبر تبكى أروي أني صلى الله عليه وسلم صلى الله عليه وسلم so nigba ta ba ka ore ora isa yin bo le ti ri
inu matinu sahih muslim, sahih muslim is 2493 to se abibu lo nso yun lo to ngba tan soro abura ti o ti wo wa dide to mara kan pe ah inu awon sabe ipin meta ni sabe ipin meta ohun ni awon sabe anabi awon sahabiyuna uzama awon sabe ti won gba ti won tobi ti won great won be ipin akoko nu ni grade 1 sabe na ni gbogbo won je tori tarifu to pe sabe na leni to ba nabi to njoko ti sallallahu alaihi wasallam moni grade ama won ni grade so ipin keji la won munafiquna ninu awon sabe aya lo nsoro won emi ko mo nso aya ni ipin keta o la won te ya si pe seyi won sere die won saburu die won sere die won saburu die man amalan salihan wa qura sayya aya quran ni be o anu won en ti o se re die ti o se nkan mi die so al quran lo juwe won so so pe ki se sabe but oro yen ti poju oda idi meje ni sori buhari lawon idi ti won ko se ni Engbatabani 600,000 hadith. Ni Imam Bukhari jokochi. Koto nakaha nakaha re ti. Tenki hati toshe. Lomu nsheku ye tosheku. Ah. Ati isye. Ati kemi. Lenyon wa yo didi mujalada tu toto bang. Ah. Chinkami on bakosi. Online sha so yi pe te ba ka oro anabi oniye law addahu la addu la ahsa la ahsa to ba to den to fe ka to ba ka ko ba oni oni won yo ri ka tan n pe gbogbo adise so mani eni kan be to nje kabula abari la said na umar on lo agba islam ohun ni o ma taura ohun ho lori eni ko to wa lo n gba islam ina wa disi to wa ohun ni abu rera man saba ajoko ti tori won pada dore Allahu akbar so awon hadisi to je mo pe awon bani israel kan won se olorun wa so won de kute bi pe ekute o ipile ekute awon bani israel ni ah ah o wa nu so buhari buhari you know to wan be anabi ni o aso yin so ko olorun ti de kute njo to ti da to ti daye so la ma wa ri awon kini ban bebe so said na Abubakar o gba gbogbo isnadu re lodun merin metalelogun to ba nabi lo o je 534 ni oro ti won ri gba wa lodo Abubakar lodo Usman gbogbo isnadu Usman ninu sahih Buhari o je 146 so ti Umar je 50 so ti Ali o je 586 is na dure Ali ti won ji jo ngbe itan si so fun wa pe awon ti ma ba nabi rin ni gbogbo gba Abubakar
Umar, Osmanu, Ali. Lo fi je pe awon kibaru sahaba, ina kibaru sahaba. O man ba nabi ati Abdullah ibn Mas'ud. Ima ko bata nabi. Isi imanu bata nabi. Sallallahu alayhi wa sallam. So ohun ni melo lo gba wa Abubakar ti tele kiri Ali to ye pe omo nu le ni Aisha to je yawo re nu le melo ni won gba.